máa fọ̀ tó bá ti wọn kó yá sùn ọmọ tó níjọ bọ́lá bẹ́ẹ̀ ló ní sákúrú bẹ́tẹ̀ má fún ilé tó tọ̀ tó wá kúrú bẹ́tẹ̀. ó yẹ àwọn ọmọ Sepeteri wà ń bí òun bá gọ̀ ọ́ máa ṣe kiri ẹ̀ fún ẹ. I see the work I make you watch road, but I see time make you watch road. If you see them make you no know, they will spoil anything they no send no. They will chop like Indomie, walk kill them all, or you load. You go better make you live story, cause no single joy for their body. Sepeteri, oh my Sepeteri, they know the top person. Sepeteri, oh my Sepeteri, nobody won't go near it. Sepeteri, oh my Sepeteri, they know the top person. Sepeteri, oh my Sepeteri, nobody won't go near it. Kó lẹ́kọ̀ọ́ lé wọn àpẹ̀dé lẹ́yìn, wọ́n sáré lẹ́yìn, wọ́n bá yín ṣeré fẹ́yìn, èyí kẹ̀ wọ́n fẹ́yìn, wọ́n ti pọ̀ báyìí, ọmọ Sepeteri wọ́n ti pọ̀ báyìí, give them báyìí, ọmọ Sepeteri, give them. Sepeteri, ọmọ Sepeteri, they know the top person. Sepeteri, ọmọ Sepeteri, nobody won't go near it. Sepeteri, ọmọ Sepeteri, they know the top person. Sepeteri, ọmọ Sepeteri, nobody won't go near it. In details, ọmọ Sepeteri na hooligan. Tó bá bá wọn jà wọ́n lè gbẹ débi sí lọ́wọ́ ẹ̀kọ́ sọ di ládé. ẹ wo ẹ lè pa mí o bẹ́ẹ̀ bá pẹ́ pa mí ẹ̀yìn lẹ́kọ̀ọ́ máa kí ló dé rí mú ẹbí wọn ni mo bí wọn ni. mo ti ń wò yín náà mo wò yín títí tí yín bàjẹ́ lọ kí ló dé mo kówó nú ilé ẹ lọ́kọ́ owó ọ̀dà mẹ́wàá tí mo fẹ́ dá fọ́lọ́hún. màmá ẹ lọ di owó Ọlọ́run owó ọ̀dà mẹ́wàá ẹ dẹ̀ mọ́nú ilé ẹ dákun sẹ́nu ilé lọ́lọ́run ti bá yín náwó àwọn wa kó owó àlọ́bí rescue èèyàn ẹ pariwo káàkiri. tí ìbá ṣe pé ìyá ọ̀dà ìyàwó bímọ ọmọ kú o ẹ tún wọ́n tún bàbá rẹ̀ sọ síbí tú o àwa mú òwe bó tẹ̀ ń kó bí pásítọ̀ ní gbà. sẹ́ẹ̀nì pásítọ̀ ṣe ń dán bí eyín ayé ayé. owó tí mo kó pamọ́ ìdá mẹ́wàá tí mo kó pamọ́ kí ló kàn mí pẹ̀lú pọ́mọkú. sórí rẹ̀ ẹ wá fẹ́ ní àbọ̀tà lé. sórí rẹ̀ ẹ̀ràn tí ìjọ tí ọba kẹ́yìn nìkan nù lé. ẹ̀ràn tí ìjọ tí ọba kẹ́yìn nìkan nù lé. tí ò ní sẹ́ tí ò rẹ̀ skill yìí. tí ò ní sẹ́ tí ò rẹ̀ skill yìí. bẹ́ẹ̀ bá sínú ilé mọ̀rẹ́ lòmíì. ayé bá ń kẹ́rù wọn síta ọ̀yá. ìgbà wọn lọ́ọ́ má ṣe ń lé àdáni kàgbé lé ní ẹranko. ó lè ní owó ìdá mẹ́wàá tí mo kó lọ́wọ́ tí mo ní mo fẹ́ fi ṣèdá mẹ́wàá àwọn olè kálò ẹ máa dúpẹ́. sọ fún àti ẹnkẹ́rù jáde fìlà ní bẹ lára náàgì aṣọ nìkan mọ́kọ́. àwọn olórí tó bá kó tó ẹ̀rọ ọlọ́run tó bá lọ ọ́ lọ́kà lórí ọ́. ẹ̀rẹ́rù ọmọkùnrin àṣẹ olórí burúkú wo ronú wípé ẹni tí ò tó wọn lọ́wọ́ ẹ̀fún ilé bẹ̀lẹ̀ kó fìlà ní bẹ lórí náàgì fìlà ní bẹ lórí. ọmọ ìbàlẹ̀ ń jẹ́ ẹlẹ́lúyà. àwọn ọmọ yìí fẹ́ para wọn ni àwọn olórí burúkú ọmọ èèyàn gbọ́dọ̀ máa fi wọ́n ṣọmọ o. Deborah ti lọ ṣáájú àwọn akọrin. ọ̀sẹ̀ wà lè wà ní. ẹ̀yin náà ẹ ṣe sùúrù ṣé bẹ́ẹ̀ rí mi lórí ìdú ẹ má bọ̀wọ̀ fún mi olúwa ní kí ẹ bọ̀ ẹ wò ẹ má bọ̀ wáyé. àwọn òwe ẹlẹ́kíláàdì yín bọ́ sọ. olùsí aláìmọ̀ náà bọ̀. ara ọ̀rọ̀ burúkú wà lẹ́nu wọn. Deborah tó máa ń ṣáájú ẹgbẹ́ akọrin òun ló wá bá mi pé màmá àti àwọn ọmọ wọn ń jà bí mo ṣe kúrò lórí pẹpẹ inú tí mo gbọ́. lẹ́nu gbàdé tà ní. bẹ́ẹ̀ ni ṣé kò sí. olórí burúkú làwọn ọmọ owó ìdá mẹ́wàá tí mo fẹ́ dá wájú Ọlọ́run wọ́n dẹ̀ kó wọ́n kó wọ́n jẹ tán ráúráú. àbí kò fẹ́ yẹ olè ní. pásítọ̀ gẹ́lẹ́ kéne tẹ́ kó sùn sẹ́sẹ̀. sọmọ́nù ìyàtọ̀ díẹ̀ níbẹ̀ láàrin power bank àti bánsà o sọmọ báìkì power bank àti bánsà tí a bá gbàyàn ó máa wà. ṣé àwọn bánsà tẹ̀ ń wò yìí wọ́n ṣe wà yìí ṣé wọ́n rẹ́gísítà ní Nàìjíríà wọn ò wúlò fún orílẹ̀-èdè yìí wọ́n ṣe ni wọn san táàsì wọn sàbàjẹ́ bá kú. ọmọkùnrin àbọ̀ tàbí ọ̀rọ̀ ẹ bọ̀wọ̀ fún ìránṣẹ́ Ọlọ́run. ìṣẹ́jú wọn náà rọ̀ wọ́n ó pè kálí wọn rọ̀ wọ́n. ẹ wo ẹnu wọn máa rọ̀ alàgbà Sọmọ́nù ẹ bá mi sí ìwé òwe kí ni David sọ mbẹ. ó gbé báyìí ọpọlọ ni. ọmọ sí fún pásítọ̀. yóò fi mọ sí lálàwí àlàwí. sẹ́ẹ̀rì pásítọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ láàrin kẹ́ ẹ̀ mọ́ tó ló gba àṣírí ayé yín ẹ wò ó ọwọ́ mi lọ́wọ́ bí n bá tó àṣírí yín fáyé ayé rìdì yín. kí wọ́n rí náà rí i. bẹ́ẹ̀ ẹ wò ó bàbá dáríjì wọn torí pé wọn ò mọ tiwọn. àtẹ̀yìn náà. màmá olúwa ló ní owó ṣe bínú ìjọlẹ̀ mú owó bọ̀ ìyàwó tá a fẹ́ gbó tí kò gbé ọjọ́ ìgbéyàwó òye olúwa náà ló gba owó rẹ̀ ẹ fi wọ́n sílẹ̀ fún olúwa ẹ wò ó ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ẹ̀yin bá ń sà. ẹ wò ó mo ò lè lọ o
n ò lè lọ ní akẹ́rù ìbòde wọ́n sì kó. àlọ́ wọn kò wọlé. kẹ́lẹ́ ẹ wò bí má lọ jẹ ẹ má bá ti lọ. débi iwájú Sambisa forest. Mr. Ọ̀nẹ́wòrò. olùsí kò tó ra búra o wọ́n wá ń sẹ̀yà báyìí wọn máa yá wèrè. akọ́kọ̀ ya wa ọ̀fẹ́ kú ẹbí àti alólówó. sẹ́sẹ́ bá ti wá lu àwa pàṣẹ fò ń sọmọ. ọyá lẹ́nu ẹni bá sàtọ́ ọmọ yín kú lọ sí. ìjẹ́ ẹ̀ bá sẹ̀ yóò gbé ìjà tó ni bàtà. alàgbà Sùrájù ṣé ẹrù yín rè. ẹbí lè rè. ẹrù ọlọ́mọkùnrin nìyẹn tójú òtí hàn o. ẹ bọ́ rí ráàgì wọn ti kó. ẹ ní tẹlifíṣàn black and white. sẹ́rù sílẹ̀ yìí tí mo rí sọ́ọ̀sì àti fáànù yìí tí mo yára kẹfà tó pé fọ́ọ̀kì lọ́mọ yóò gbọ́n báyìí pé má jẹ́ òkú orúnkún mi bí ìbá sún ọ̀gbọ́dọ̀ gbọ́wọ́ kó àbí èsè bẹ́ẹ̀. àwọn tí mo ṣiṣẹ́ ìyanu fún ni wọ́n fi wá dúpẹ́. kò ní í dáa fún ọkàn. wọ́n ra gírísì fún yín kẹ́ ẹ máa kó sí. rọ́ọ̀bù ní ara. àbájọ ẹ máa abájọ tójú fi ń ta yín. mo ń bọ̀ ẹ má fẹnu kọ èèyàn Ọlọ́run lẹ máa. ẹgbẹ́ èèyàn Ọlọ́run nípa èèyàn Ọlọ́run ti náwó olówó. ẹ jẹ́ kí n fi ẹ̀mí ọ̀run bá wọn sọ̀rọ̀. bọ́bá wọn máa ń pa èèyàn Ọlọ́run ní. ìwọ ló wà. Olúwa ló pè mí èmi tí ẹ ti kọ́kọ́ pe nọ́mbà mi kó tó di pé mo padà gbé. ẹ àlẹ́ rìn ẹbí ẹni ẹgbẹ́ lọ́ngbà kan. ó ti ń padà retrieve. ok ẹ má bínú alàgbà Sọmọ́nù àti alàgbà Sùrájù lẹ́ẹ̀kan tí ẹ̀ ń sọ̀rọ̀ mi ò mọ̀ bóyá ẹ̀yin lẹ kọ́kọ́ yanu bóyá wọn ni ẹ ní pé àṣírí mi ó wà lọ́wọ́ yín ẹ jọ irú àṣírí èwo mẹ́. àwọn máa gbé yín lájà o ní suspense ni suspense ni. Jésù mi ò ẹ lé bàbá wa bẹ̀bẹ̀ ni. olùgbàlà mẹ̀kúnnù aláṣẹ lórí ayé àtọ̀run ṣàforíjì fún àwọn ọmọ rẹ ẹlẹ́ṣẹ̀ ni wọ́n ó ń bọ̀ láwòsàn. bẹ́ẹ̀ pásítọ̀ dáta mi dẹ́wù àwọn ọmọ ta 3 years ó ń tàn wọ́n ó ń bọ̀ o àwọn ọmọ sọ́nà gbogbo tí wọ́n sọ́nà pátá wọn ti kú òfò 8 years Jésù ò sí ìdè ó ń gbá yín ni. ẹ lè rí wòlíì kan kọ́mọ lọ bẹ́ẹ̀ ṣe lọ yìí. Sùrájù Sùmọ́nù Jésù ló ń ṣiṣẹ́ ọ̀fẹ́ wòlíì ló ń gba ìdámẹ́wàá bẹ́ẹ̀ni Olúwa dáríjì yín ó ń bọ̀ bí olè lóru ọkọ ìyàwó fẹ́rẹ̀ dé nígbà tẹ́nìkan kò mọ̀ láti wá káwa àyànfẹ́ rẹ̀. ẹ bá bọ́ sí padà wá. ẹ lọ sí kankan ẹ lẹ́kùn ọ̀yà ó ní ìpele kejì ó ní ìpele kẹta. ẹ̀rọ ọ̀yà ẹ̀rọ padà bọ̀. ẹ wo mama ẹ̀rọ yẹn ọ̀yà gbogbo ẹ̀rọ la yọ. I see the work I make you watch road, but I sister make you watch road. If you see them make you no know, they will spoil anything they no send no. They will chop it like Indomie, fuck kill more, or you load. The people better make you live story, cause no single joy for their body. Sepeteri, oh my Sepeteri, they know the top person. Sepeteri, oh my Sepeteri, nobody won't go near it. Sepeteri, oh my Sepeteri, they know the top person. Sepeteri. ọmọ Sepeteri tó bá rí wọn kò ní. Too much energy, spoil anything, no remedy. I beg you make you hear early, no cause I lay down no get mercy. Tó bá pẹ́ you go learn lesson, they go chop her face like a nasty. Wàká jẹ́jẹ́ dátì nasty. I say what road, wàká wẹ̀, àwọn lè padà kó má lè dìgbà lẹ́gbẹ̀ẹ́. They go cause anything, kó lọ sọ fún ẹgbẹ́. Lẹ́gbọ̀n bá ti ṣọ́ra, àgbọ̀ gbà lẹ́gbẹ̀ẹ́. Bátì tó ṣe bílíkì náà ṣe fẹ́ ṣá, wọ́n ní kọ́mọdé ìgbéra ọlọ́kọ̀ àtọ́kì ṣá. Kọ́mọ pàrọ̀ lè bá àtọ́rẹ́ lẹ́fi ṣọ́bù ṣá, bad dress sọ síta ọmọ bódìjà. I see the work I make you watch road, but I sister make you watch road. If you see them make you no know, they will spoil anything they no send no. They will chop it like Indomie, fuck kill more, or you load. The people better make you live story, cause no single joy for their body. Sepeteri, oh my Sepeteri, they know the top person. Sepeteri, oh my Sepeteri, nobody won't go near it. Sepeteri, oh my Sepeteri, they know the top person. Sepeteri, oh my Sepeteri, nobody won't go near it. I see the work I make you watch road, but I sister make you watch road. If you see them make you no know, they will spoil anything they no send no. They will chop it like Indomie, fuck kill more, or you load. The people better make you live story, cause no single joy for their body. Sepeteri, oh my Sepeteri, they know the top person. Sepeteri, oh my Sepeteri, nobody won't go near it. Sepeteri, oh my Sepeteri, they know the top person. Sepeteri, oh my Sepeteri, nobody won't go near it. Energy, spoil anything, no remedy. I beg you make you hear early, no cause I need no get mercy. So I pray you go learn lesson, they go chop her face like a nasty. Why can't you that in